أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. ọjọ́ tí ó ń kàkọ́ á pàdé pẹ̀lú ọlọ́run, òun lọ́wọ́ bá ń sọ, ló ń rán wa létí ẹ̀ nínú súra ẹ̀, nínú àyà yìí, nínú súra tó lè bá kọ́ra, súra ẹlẹ́ẹ̀kejì, àyà 281. wọ̀tẹ́kù yóò máa ń torí jẹ́ àwọn ìnáfí ìlọ wá súnmọ́ tó wá fa kúlù náfíṣẹ́ máa kẹsẹ̀ bẹ́ẹ̀ tí wà hùn láyé ìsìlẹ̀. Torí náà gbogbo ẹni tó ń sọ kó dáa, tó mẹ́rin wá fún un, tó fẹ́ tún ṣe, tó fẹ́ gbẹ rébété, kó lè jọ òun tí kì í sì ṣòro, kó rántí àyà náà. Tòpọ́jọ́ yẹn ó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ nu ẹ ṣe dùn tó yẹn, palẹ̀ mọ́ ẹnu yẹn dáadáa láti lòjọ́ náà. Gbìyànjú kó rí pé ẹnu yẹn ó gbé déwájú Ọlọ́run tó dùn dáadáa, tó fi dìfẹ́ǹdì gbogbo èyí tó oníkálukú náà bá ń fẹnu ẹ sọ. Ẹni tí ó ṣe cross over, àwọn míì tiẹ̀ lọ sétí òkun, ibẹ̀ ni wọ́n ti ń ṣe àdúrà sí wọn jù. Èyí tó gbẹ́ àtẹran tí ó fi ṣe sàárà àtẹ̀díẹ lórí New Year. Oríṣiríṣi ẹni tó ṣe cross over, ẹni tó ṣe bóyá cross over ni Night of Kunfaya kun. Ǹjọ́ Tọ́lọ́run bá fi Night of Kunfaya kun tó fi sí December 1st tí ò fi sínú Lailatul Qadr mọ́, àbí ó fi sínú Lailatul Qadr, ó tún wá rí pé ó tún fi kan sínú 31st wọ January 1st cross over night, Night of Kunfaya kun. Ìwọ kan náà lórí ambidi kan náà. Gbogbo fatasi fepo sí kó bá léjọ́ òun yìí. Fàtàkù yóò máa ń torí jẹ́ àwọn ìnáfí ìlọ wá. Súnmọ́ tó wá fa kúlù náfíṣẹ́ máa kẹsẹ̀ bẹ́ẹ̀ tí wà hùn láyé ìlẹ̀mú. Ẹ̀dùnnú dáadáa. Ẹ̀yà fẹ́sìn. Ìwọ̀nba ni kẹ́ ẹ báwọn èèyàn ági mọ́. Ìyìn tí wọ́n sọ náà ni wọ́n máa sọ. Ẹ bá wulẹ̀ ń bá wọn ági bí ìgbà tí pẹ́ tó ń promote irọ́ wọn ni. Ẹ kàn báwọn èèyàn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́. Ẹ fàlàyé bí hikima wà lẹ́mọ́ ìzọ́tì hasana. Ẹ fi ṣàlàyé fún àwọn ènìyàn. Ẹni tó ní làákàyè tí ó yè ó yè. Ẹni tó ń ṣe bí pé kò yé òun náà ó yé ìfẹ́ ẹnu ni tí ó jẹ ló sì ń wá. Ẹ ṣe wá ṣe fàdúrà tì kọ́lọ́run kó jèrè ọkàn àwọn ènìyàn. Xeyrọ umma tọ́lọ́run pèjọ anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àárí xeyríyà náà lára àwọn èèyàn kọpikọpi ṣé irú kọpikọpi yìí ni wọ́n fi jẹ́ xeyríyà lánàá. Fàtàkù yóò máa ń torí jẹ́ àwọn ìnáfí ìlọ wá. Ṣé bẹ́ẹ̀ ni? Ìwọ ní bẹ́ẹ̀ ni? Èmi ní bẹ́ẹ̀ kọ́. Òun ní bẹ́ẹ̀ ni? Èmi ní bẹ́ẹ̀ kọ́. Fàtàkù yóò máa ń torí jẹ́ àwọn ìnáfí ìlọ wá. Súnmọ́ tó wá fa kúlù náfíṣẹ́ máa kásábàtì. Wọ́n hùn láyé ìsìlámù. Ẹja jọ máa ṣàlàyé ẹ lọ. Kò síjà kò mú jàdá ni, kò mú èbú dání, kò mú èpè dání. Wọ́n hùn láyé ìsìlámù. Ó dọ̀n, Ọlọ́run kò ṣàlékún fún sọ́nà rẹ̀ fún wa. Àtẹ̀mí àti ẹ̀kọ́ náà ṣe wálé tí ó ṣòro yìí láyé àtijọ́ mi làkíyàmọ̀. Asalaamu alaykum.